kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa ọ̀rọ̀ kàsì látẹnu èmi ọmọ yín olólùfẹ́ yín Adéọlá ọmọ Akíntayọ̀ lórí ètò yín lónìí níbi tá ó ti máa gbé èdè Yorùbá tó dàbí ẹni wípé ó ti ń lọ ńlẹ̀ àti èdè Yorùbá tá à ń pè báyìí pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì yẹ̀wò lónìí a máa gbé àwọn ọ̀rọ̀ méjì mẹ́ta kan yẹ̀wò. Ọ̀rọ̀ àkọ́kọ́ tí a kọ́kọ́ gbé yẹ̀wò lónìí ni ìpẹ̀. Tán bá léèyàn ń ṣìpẹ̀ kí ló túmọ̀ sí? Ó ń bẹ̀bẹ̀, ó ń ṣìpẹ̀, ó ń bẹ̀bẹ̀. Plea, ìpẹ̀, ẹ̀bẹ̀. Ọ̀rọ̀ mìíràn tí a tún máa gbé yẹ̀wò lónìí ni ìrònà. Kí ni wọ́n ń pè ní ìrònà? Tán bá sọ wípé mo rí nírònà, ẹ̀gbẹ́ ọ̀nà, ẹ̀bá ọ̀nà, òun ni wọ́n tún ń pè ní kí ni o? Ìrònà, ẹ̀gbẹ́ ọ̀nà, ẹ̀bá ọ̀nà. Roadside, ìrònà. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ mìíràn tí a tún máa gbé yẹ̀wò ni hílàhílo. Ọ̀rọ̀ mìíràn wo ni wọ́n tún máa ń pè hílàhílo? Ìdààmú, problem. Hílàhílo, ìdààmú, problem. Àwọn ọ̀rọ̀ tí a gbé yẹ̀wò lónìí ni ìpẹ̀ tí a tún mọ̀ sí ẹ̀bẹ̀, plea, ìpẹ̀, ẹ̀bẹ̀, plea. Ọ̀rọ̀ mìíràn tí a tún gbé yẹ̀wò ni ìrònà, ẹ̀gbẹ́ ọ̀nà tàbí ẹ̀bá ọ̀nà, roadside. Bákan náà ni a gbé hílàhílo yẹ̀wò. Hílàhílo tí a tún mọ̀ sí ìdààmú, problem. Láṣẹ Ìdùmarè, ogun hílàhílo kò ní dé bá èmi àti gbogbo àwọn olólùfẹ́ mi tó ń wò mí. A ní rí jù báyìí lọ lónìí lórí ètò yín ètò wa ọ̀rọ̀ kàsì. Ẹ jọ̀ọ́ ẹ máa bá mi like ẹ máa bá mi share kó lè lọ káàkiri gbogbo ibi tí ó yẹ kó dé. Kó tó dìgbà míì tí a ó máa pàdé lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ogun hílàhílo kò ní jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa. Ó dìgbà.